gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tí ètò yìí, ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ìlú mọ̀ọ́ká wa ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Owó yín leléyìí o. Èwo ni kẹ́ máa mi rí. Ẹ ti ń sọ̀rọ̀ látàárọ̀. Ó wá di pé wọ́n wá sọ pé ó yá ẹni ẹ̀ ń mi rí. Owó yín leléyìí o. Bẹ́ẹ̀ni. Ó tún bọ́kọ̀dé. Ẹ ṣé. Ohun yẹn tutù. Ẹ ṣé. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan rèé. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ ẹ dá ìbéèrè mẹ́wàá. Kẹ́ ẹ má fi èdè míì kó èdè Yorùbá. Kẹ́ ẹ dẹ̀ mú nǹkan yín dáadáa. Ló bá tán. Lẹ́yìn 20 ìṣẹ́jú. Kẹ́ ẹ máa mẹ́gbẹ̀ kan. Ọkọ̀ bọ̀gìnì tẹ́ gbé wá. Wọ́n kàn fi yẹn tì lẹ́yìn. Ẹ ṣé. Ó dáa. Tẹ́ bá wà lẹ́gbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún. Tẹ́sán èdè bí yàtọ̀ sí èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí. Lẹ́yìn ètò, a máa fún yín nílọ́po owó lẹ́ẹ̀mejì. Ìyẹn dáa. Ẹ ṣé. Bẹ́ẹ̀ni ẹ ṣé. Tẹ́ bá ṣe àmúlùmálà èdè tẹ́ wà ní ẹgbẹ̀rún 10. A ní kẹ́ máa mú lọ. Kí ṣá máa lọ. Kẹ́ máa lọ. Tẹ́ bá ní rárá o, mo fẹ́ dáhùn gbogbo ìbéèrè mi. Àfi yín lẹ̀. Tẹ́ bá ṣe ń dáhùn tẹ́ ń gbà wọ́n, owó yín á tún máa gbé pẹ́lí lọ sókè. Ìyẹn náà dáa. Ó ti dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo mọ̀ pé ìlú mọ̀ọ́ká ni yín. Kò séèyàn tá a sọ pé wọn. Kò séèyàn tó máa lóhùn mọ́ta o. Tabarẹ́ni tó sọ pé òun ò mọ́ta o. Ẹ fi sílẹ̀ bóyá o ní ìyẹn ò jáde rí. Àfàìmọ̀ bóyá wúwo lẹ ló ń gbé. Tó bá jọmọ ayé lórí ilẹ̀ wa ti rógo ta o. Tó o bá rí ta o yóò rí kọ́dìrì ni. Àbí ò rí yẹn ni. Fún àwọn tí wọ́n ti ní àǹfààní láti mọ̀ yín tí wọ́n ti ní àǹfààní yẹn, kí ló kọ yín? Orúkọ mi ni Mariam Apá Ọ̀kadì. Wọ́n dòyí kápá, aká ò kápá. Wọ́n dòyí kó ṣe, apá ò kó ṣe, apá ò kági. Kí ni ìtumọ̀ orúkọ yẹn? Apá ọ̀kẹ́ni Ọlọ́run. Ẹ ti rò sílẹ̀ pé tí bá ti ń béèrè báyìí ẹ máa fún mi. Rárá mi rò ó. Ìtumọ̀ orúkọ mi ló gbọ́dọ̀ mọ̀. Mo fẹ́ràn orúkọ yẹn, apá òkàgì. Ìdí nìyẹn téèyàn bá papòdà wọ́n á ní igi dá. Iṣẹ́ ti gbọ́ yẹn rí. Èmi ẹ̀ sí mi láti sọ. Ẹ sí mi tó ti sọ. Níbo lẹ wá ń gbà tán sọ? Ẹni ṣe mo ti gbọ́ rí. Mi ò dẹ̀ gbọ́ rí. Ẹ wá ní ẹ̀yin ò síbi tó ti sọ. Iná mo wí pé ẹ̀ sí mbẹ̀. Ẹ sí mbẹ̀. Ẹ̀ sí mbẹ̀. Ẹ wà mbẹ̀. Àbí? Ṣé ẹ rí? Ọlọ́rọ̀ kékeré ni mí. Ẹja bọ́ síbi tá a ti wá. Nǹkan tá a fi wá sí àyìn. Ẹja ṣe ká máa lọ. Ká máa lọ. Ọlọ́rọ̀ kékeré ni. Balẹ̀ gba owó ká máa lọlé. Ká máa lọlé. Ó tọ́jú mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ adẹ́rìn-pòṣónú yìí? A ti tọ́dún 10. Ọdún 10? Bẹ́ẹ̀ni. Níbo mi ọmọ ọdún 10 ti relé ọkọ? Mo kàn sọ ṣeré ni. Ẹ sọ̀rọ̀ ẹ túraká. Ó náà ni mo sọ pé bẹ́ẹ̀ ni ọmọ ọdún 10 lè lọlé ọkọ. Bẹ́ẹ̀ ni mo sọ ṣeré ni. Bọ́ọ̀ tí máa tọ́jú mọ́ wá. Bámi yọ̀bọ̀ tí. Mo ní kẹ́ má rò mí lẹ́jọ́. Bọ̀dá yìí. Bámi yọ̀bọ̀ ó dáa. Ìyá mi. Ẹ já lọ.
téèyàn bá ń ṣọmọ onínàkúnà. Kò ẹ má worry. Báyìí yọwọ́. Ọlọ́mọ sọ́yìn láì tí wàá ga. Ìyá mi. Bàbá mi. Téèyàn bá fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ adẹ́rùpòṣónú, ilé ìbẹ̀rẹ̀. Mo mọ̀. Wọ́n ní ìbéèrè. Ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run. Ṣé olófò iṣẹ́ ni Ọlọ́run? Iṣẹ́ ni Ọlọ́run. Kò ṣe dáadáa, àbí? Ẹ jẹ́ wò. 1086 kí ni? Mi ò mọ òǹkà kí n má parọ́. Ṣẹ̀rí mo fẹ́ràn kéèyàn dẹ̀ máa sòótọ́ o. Bẹ́ẹ̀ni, mi ò mọ òǹkà. Ẹ mọ òǹkà. Bẹ́ẹ̀ni. Ẹ mọ̀yàn. Ẹ lówó. Ẹ lóògùn. Kí lẹ wá ṣe lÉkòó? Tọ́ ká má pa wá náà. Ó dà òǹkà tẹ́ mú yẹn 1000 jẹ́ ẹgbẹ̀rún kan. Bẹ́ẹ̀ni. Ẹgbẹ̀rún kan 200 ló jẹ́ ẹgbẹ̀rún kan 1 ọ̀kan 1000 ẹgbẹ̀rún kan 2000 ẹgbẹ̀rún méjì 3000 ẹgbẹ̀rún mẹ́ta ẹgbẹ̀rún mẹ́rin ẹgbẹ̀rún márùn ẹgbẹ̀rún mẹ́fà ẹgbẹ̀rún méje bó ṣe ń lọ́nu. Tẹ́ wá rí 40 ní ogójì. Bẹ́ẹ̀ni. 50 ní àádọ́ta. 60 ní ọgọ́ta. 20 lọ́nà mẹ́ta. 20 lọ́nà mẹ́ta ó wá jẹ́ ọgọ́ta. 70 ní àádọ́rin. 20 lọ́nà mẹ́rin lé dín mẹ́wàá. 80 ní ọgọ́rin. 20 lọ́nà mẹ́rin. Kí ni 6 ní Yorùbá? Mẹ́fà. Ìbéèrè kẹfà lé ní ọgọ́rin lé ní àádọ́ta. Ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Yes. Láàmì yes. Ó yá. Ó yá. Kí ni Yorùbá ń pè ní ẹ̀sọ́? Ibùsùn. Ibi tí à ń sùn bẹ́ẹ̀dì nìyẹn. Ibùsùn fóòmù làwa ń sọ yìí. Fúkẹ́fúkẹ́. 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 Fádèyí olóró àfi ṣùkẹ́ ṣùkẹ́ ṣùkẹ́. Àwa ń bẹ láyé, àwa ń bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú dẹ̀ra pẹ̀lú àlàáfíà. Ṣúkúrà ìláyè àdúgbò òṣèwọ̀ bàrẹ̀ o. Ẹ mọ̀. Ṣé mi ò gbá ni? Ẹ gbà. Kí náà ń pè bẹ́ẹ̀? Tìmùtìmù. Ní kí yẹn? Ní fóòmù. Irọ́ lẹ pa. Irọ́ lẹ pa. Torí pé mi ò mọ̀. Ni mo ṣe parọ́. Bẹ́ẹ̀ni. Fúkẹ́fúkẹ́ ni. Fúkẹ́fúkẹ́. Bẹ́ẹ̀ni. Tí mo bá parọ́, ẹja mi lẹ́yìn tẹ́ wà ń lé. Àmọ́ mo fún yín. Ilẹ̀ kọ padà. Tìmùtìmù ni. Ẹ̀yin àti. Níbẹ̀ tí gọ́ọ̀dù gbé sórí náà kàn pa ogbè rẹ̀. Ṣé Pẹ̀ntigọ́. Ṣé pẹ̀ntigọ́ wá jẹ́ Yorùbá? Ṣé pẹ̀ntigọ́ torí pé ó jẹ́ orúkọ ẹ̀yà fìlà kan ni mo fi fún yín, mo kàn fún yín ni. Àbí. Ẹ má wọrí. Báyìí ọwọ́ rí i.
Bàbá mi. Ìyá mi. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ báyé káyé mọ̀mọ́ bá mi jà. Ó yá. Ẹ gbà. Ẹ jẹ́ wò. Ìbéèrè. 7 lé ní ẹgbẹ̀rún kan. Wọn ò mú nǹkan tẹ́lẹ̀, wọ́n dẹ̀ mú ẹ má ṣọ̀tẹ̀. Ọ̀tẹ̀ pọ̀. Ó yá. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Ẹ sọ. Mi ò jẹ́ sọ. Bonus. Ẹ fún mi ní bonus. Ẹ gbà, ẹ fún un. Ó yá. A lè sọ wípé Ìfà. Ẹyẹ mi rí, ẹ̀yin kan mò ń bá wí. Kí ló ṣe tó mi rí? Ẹ máa mi rí. Bàbá mi, Ìfà ni. Ìyá mi ẹ̀gbá. Kí ni? Bonus ní Yorùbá. Bá ń parí. Eni. Ó súnmọ́. Ìfà kò yàtọ̀ sí Eni. Ó súnmọ́. Tó bá fún yín ní Eni, ṣé máa sọ pé wọ́n fún yín ní Fà? Ó fi fà mí mọ́ra ni. Ọlọ́run, ó yá. Mo rò bá pẹ́ ní bàyá. Owó dẹ̀ ṣe kì í síbẹ̀. Ìbéèrè kelo. Ẹ jẹ́ wò. Ẹ tí kàn mí lélẹ̀. 1109. Kí ni 100? Márùnlá. Nǹkan. Ogún márùn. Ó wá jẹ́ 100. Bẹ́ẹ̀ni. Lé mélòó? Lé ní 9. Lé ní 50. Aku masih saya bímọ ní ọpọlọ mi kàn mí sí. Lé ní ẹgbẹ̀rún kan. Bẹ́ẹ̀ni, ẹgbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí. Yóò ṣe kò ṣe. Yóò ṣe kò ṣe. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Ọlọ́run ló wà. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Kí ni gbẹ́dógbẹ́dó fẹ́ gigi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́? Kí látẹ́gùn fẹ́ fi igi gẹdú ṣe? Ọ̀rọ̀ mi lọ́wọ́ Ọlọ́run. Yóò ṣe kò ṣe. Ẹni sùúrù. Mo ní. Yóò ṣe kò ṣe. Kíní kan sàn ju kíní kan. Ìgbọràn. Sàn ju ẹbọ rírú. Bẹ́ẹ̀ni. Ní sùúrù. Ó ti parẹ́. Ẹ gbójú. Ẹ gbójú. Yóò ṣe kò ṣe. Àdúrà sàn jẹ́ pé. Ọwọ́ Ọlọ́run ni gbogbo ẹ̀ wà. Bẹ́ẹ̀ni. Yóò ṣe kò ní ṣe. Bọ́ọ̀bà fẹ́ fi sọ́wọ́ Ọlọ́run. Ìwọ nu Ọlọ́run. 1159. Kí ni ìyẹn pọ̀.
Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Mi ò sọ pé ẹ ní sọ ẹ kò ní ó pọ̀ ní mi ò ní ẹ ní sọ. Mo rò bẹ́ẹ̀ ti fi yá mi. Àbí ó dáa mo fi yá yín. Ẹ ṣé. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún ìwọ̀n? Measurement ìwọ̀n òun dà gan. Bẹ́ẹ̀ ni màá fún yín òṣùwọ̀n ìwọ̀n ó dà. Ọ̀tẹ̀ pọ̀. Kọ́lọ̀ ṣàánú. Òṣùwọ̀n 1079. Kí ni 79? Ọ̀kàndínní ọgọ́rin lé ní ẹgbẹ̀rún kan. Ó ti lọ báwọn. Ẹ sọ pé okay. Mo ló ti lọ báwọn. Parí òwe Yorùbá yìí. Parí òwe Yorùbá yìí. Kò tó kò yẹ ẹni tí tọrọ. Ṣé kí n parí àbí kí n sọ túmọ̀? Parí òwe Yorùbá yìí kò tó kò yẹ ẹni tí ń tọrọ. Ẹ sọ túmọ̀ ẹ̀ náà. Ó túmọ̀ sí pé tí wọ́n bá fún ẹ ní nǹkan kò tọ́ sí ẹ láti sọ wípé kò tó yẹ kó gbà bẹ́ẹ̀. Kó gbà bẹ́ẹ̀. Torí wọ́n fún ẹ. Ó dàbí èèyàn tó ẹ fún lówó tó ń kà lójú yín. Bẹ́ẹ̀ni. Ṣé tí ò bá tó sọ bù mí sí. Kò tó yẹ ẹni tí tọrọ ó yẹ wá parí ẹ̀ bó ṣe yé yín báyìí. Kò tó kò yẹ ẹni tí ń tọrọ. Ẹ fún lẹ́gbàá. Bá mi yọ. Kò tó kò yẹ ẹni tí ń tọrọ ọ̀kánjúà ni ó sọ pé òun ò gba bíntín. Àbí ọ̀kánjúà ló máa sọ pé mi ò gba bíntín kí ló ẹ pẹ̀lẹ́ ó yìí kì í síbẹ̀ kéèyàn má tọrọ ẹ̀. Òkìkí kí ló kí? Owó. Ṣé èèyàn lè bẹ̀rẹ̀ owó pẹ̀lú eléyìí? Ẹ jẹ́ n wò 54. Mi ò sọ pé 1054. Mo ní ká ẹ ní sùúrù. Ó dáa. 20. 60. 67. Ìbéèrè 7 ó dáa fún wa ẹ kà síwájú sí ṣùgbọ́n ìbéèrè 450. Bẹ́ẹ̀ni èmi náà ti rí. Àkókò wo ní Yorùbá ń pè ní ìyálẹ̀ta? Ìyálẹ̀ta. Mo ti rí ìbéèrè yìí rí. Mo ti rí. Ìyálẹ̀ta. Ẹ ní sùúrù. Ó dáa. Ìyálẹ̀ta. Ìrọ̀lẹ́. Nígbà téèyàn bá fẹ́ ṣeré òṣùpá àbí téèyàn àwa tẹ́ni. Ṣé ẹ wà fún mi àbẹ́ ẹ̀ sí pẹ̀lú? Èmi tá ń bí mi tí mi ní wà pẹ̀lú yín. Ṣé ìyálẹ̀ta ṣe lè fún mi ní èmi? Ifá.
Ifá àti eni. Èyí tẹ́ bá ti lè fún mi bẹ́ẹ̀. Eni ní àfikún nǹkan téèyàn bá rà. Láàrin mi àti ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. ẹ mọ̀ nǹkan tí mo sọ. Àwọn èèyàn tó wò pọ̀ àbí kí lẹ̀ ń sọ. Mo ní kẹ́ fún mi ní eni. Ṣé int lẹ fẹ́ sọ àbí? Kí wá ní int ní Yorùbá? Gbólóhùn kékeré. Gbólóhùn kékeré. Ó dáa, ìtají ni int. Ìtají. Báwo yóò kéyìn? Bẹ́ẹ̀ni. Ó dáa bó filẹ̀. Ẹ ṣé. Ẹ ṣé. Ó dáa. Ìtají. Ìyálẹ̀ta. Ìyálẹ̀ta. Ó dáa, ẹ wò ó, mo fẹ́ kà bí ọjọ́ wa ṣe ń lọ. A ní alẹ́. Bẹ́ẹ̀ni. Àwa ní òru. Àwa ní ọ̀gànjọ́. Àwa ní àjìn. Àwa ní àfẹ̀mọ́jú. Àwa ní ìdájí. Àwa ní àárọ̀. Àwa ní ìyálẹ̀ta. Àwa ní ọ̀sán. Àwa ní ọ̀sán gangan. Òrùn kàtàrí. A ní ìrọ̀lẹ́. Àwa bọ́ sí alẹ́. Mẹ́tàlá ni. Èwo wá ní ìyálẹ̀ta nínú ẹ̀? Lẹ́yìn àárọ̀. Òun náà lẹ sọ. Òun náà ni mo sọ. Aago mélòó sáago mélòó ló máa bọ́ sí? A bọ́ sí aago 9 sí 11. Ẹ gbé dúró. Aago 11 sí 12 ni ìyálẹ̀ta. 11 sí 12. Ẹ wá ṣe bí pé ilẹ̀ sọ. Ó dá ẹja fún wa. Ó ṣèyàn dáadáa ni. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni. Ó ní. 69. Bẹ́ẹ̀ni. Mẹ́sàn-án lé ní ọgọ́ta. Ìyẹn túmọ̀ sí ìbéèrè kọkàndínníàádọ́rin tó jẹ́ 70. Ìbéèrè kọkàndínníàádọ́rin. Tó jẹ́ kí ni? Irú ọmọ wo ni à ń sọ ní Òjó? Ṣé Yorùbá ni? Ẹ gbọ́ Òjó rí? Ẹ gbọ́ orúkọ tó ń jẹ́ Òjó rí? Mo ti gbọ́ rí. Ọmọ wo la máa ń sọ lójó? Mo ní ṣé orúkọ Yorùbá ni ẹ̀? Ní Òjó? Mi ì lè finú tán yín. Ṣé orúkọ Yorùbá lójó? Mi ò mọ̀. Ẹ mọ̀ bóyá orúkọ Yorùbá lójó? Torí ẹ̀ mo ṣe ń bi yín pé ṣé orúkọ Yorùbá ni ilé ìtẹ̀sán yìí? Orúkọ Yorùbá ni. Ṣé òun ni? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Irú ọmọ wo là ń sọ bẹ́ẹ̀? Ní Òjó. Ẹ gbọ́ Òjó rí? Ẹ gbójó rí? Mo gbọ́ rí, mi ò mọ̀ bóyá orúkọ Yorùbá ni. Ó dáa o, orúkọ Yorùbá ni. Òjó jà lọ́jà òdélé kọyán. Aráalé ò mọ̀ pé òjò jà lọ́jà òjò. Ará ọjà ò mọ̀ pé òjò délé kọyán òjò. Òjò. Ẹ jẹ́ n sọ ìdáhùn bíi 2 sí 3 ilé tó bá jẹ́ ń bẹ̀. Kí n mu? Alákọ̀ọ́kọ́. Ọmọ tán bí ní Òjò. Ní jòjò. Ọmọ tó. Ẹlẹ́ẹ̀kejì. Ọmọ tí ò fẹ́ jókòó.
wọ́n á sọ pé ó jókòó wọ́n wá gé sí ó jókòó òjò. ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe tú jákàndé lẹ́ẹ̀kan. òun ni òjò jókòó wọ́n á ní òjò. bẹ́ẹ̀ni. ìkẹta. òjò. ọmọ tẹ bá ti rí àkọsẹ̀jayé ẹ̀ tó bá fẹ́ jó. ọmọ tẹ bá ti rí àkọsẹ̀jayé ẹ̀ tó fẹ́ jó wọ́n á ní òjò ni ọ́ òjò. bẹ́ẹ̀ ni mo ti mọ̀. bàbá ẹni sùúrù sùúrù la fi ń gbáyé. ẹni sùúrù ọmọ tó bá forí wáyé. dúró èyí tó bá forí wáyé ìyẹn ni pé gbogbo alẹ́ yẹn ká máa jójó tó bá fẹsẹ̀ wáyé. ẹ mọ̀ pé orí náà máa fi orí lọ́mọ máa ń fi wáyé. ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀ dáadáa. èyí tó bá fẹsẹ̀ wáyé yẹn. ká lè pọ̀ rẹ́ wa lórí àgọ́. kí wá ní igè ńkọ́? kí ni igè? igè àdùbí? igè. kò necessary kọ́ lẹ́sọ̀ yẹn. wọ́n bá mi wá. àjọ wá. mi mọ̀ wọ́n rí. ẹ dúró. ibi báyìí mo ti pàdé wọn. ẹjọ wá àbí ẹjọ wá? àjọ wá. ṣó. àjọ wá. bàbá yìí àjọ wá. ẹjọ wá. àjọ wá mi mọ̀ wọ́n rí. mi mọ̀. talẹ bá wá. ó yá òjò ọmọ tó jó tó fẹ́ jó nígbà tá a bí. ṣe bẹ́ẹ̀ ti parẹ́ ẹ̀sọ́ tó jẹ́ fún mi. tó gbébi kọ́rùn. ọmọ tó gbébi kọ́rùn. ibi. kí ni ibi? ibi náà ibi ni ibi. placenta. umbilical cord. bẹ́ẹ̀ ni mo rò bẹ́ẹ̀ ni pé ibi ẹni pẹ́ sọ pé tó máa ní wọ́n fi ibi ṣó lóore. ibẹ̀ wá ní òye ti wá. ó ti yé mi ní ibi tẹ́ ń sọ. ṣé mọ̀ pé ibi ni placenta ibi place ibi àrélù sad kí ló ń pè calamity ibi gbogbo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ìkan ni wọ́n ibi. Yorùbá ní ìdí nìyẹn tí wọ́n bá bí ọmọ gbogbo ibi tá a wà yìí sìn ibi ni ibi la wà yìí ibi ni àwọn tí wọ́n wà nínú àjálù ibì kan náà wà tí àjálù yẹn dé bá wọn tíbi ti bá wọn tá bá ti jí láàárọ̀ àmọ́ ní gbogbo ibikíbi tá a bá lọ léni o Ọlọ́run jọ̀ọ́ yà wá yàbí o torí ibi wà ní ibi gbogbo o ènìyàn tó wà nínú ọkọ̀ tó rọra ń wakọ̀ ẹ̀ lọ jẹ́ẹ́jẹ́ ẹlòmíì adẹ wá láti adẹ kọlù ibì kan ló wà o ibẹ̀ ó ti dibi ọkọ̀ tá à ń gbé wọ̀ o kó má dìbì mọ́ wa lọ́wọ́ o tí èèyàn bá dẹ̀ tí obìnrin tó bá fẹ́ bímọ ibi lọmọ fi jẹun kó tó wá sáyé tí a bá wá bí ọmọ tán wọn á wá yàyà bí a wá bẹ̀rẹ̀ sí máa jẹun ní a bẹ̀rẹ̀ sí máa mọ mú a wá tún padà wá sí ibi wọ́n wá gbé ibi fún bàbá wọn láyé àtijọ́ ni wọ́n àmọ́ báyìí wọ́n wá gbé ibi fún bàbá wọn á wá lọ rí ibi mọ́lẹ̀ wọ́n wá ní Ọlọ́run Olódùmarè o bí a ṣe ya ọmọ yìí wọ ìyàbí lónìí bí a ṣe rí ibi wọlẹ̀ yìí o ibi tán bá ní ọjọ́ tá a bá rí ibi ni ibi máa ń wọlẹ̀ wọ́n ní bá a ṣe ya ọmọ yìí yàbí lẹ́ni o ibikíbi tó bá dé o má jẹ́ kí ojú ẹ̀ rí bí o má jẹ́ kó rí bí o má jẹ́ kó rí bí o àgbà bẹ́ẹ̀ torí Yorùbá wa parí ẹ̀ pé gbogbo wa inú ibi la ti ń jẹun. àwọn Yorùbá sọ pé
if you want to make it, go and solve a problem. Ibi náà ni. Inú ibi láti jẹun tá a fi wáyé. Ìgbà tá a tún dáyé tán, inú ibi náà láti ń jẹun. Kò séèyàn, Ọlọ́run là á máa bẹ̀ kó yà wá yàbí níbikíbi tá a bá bára wa. Ìdí nìyẹn tí ibi fi jẹ́ place, ibi fi jẹ́ placenta, ibi fi jẹ́ calamity. Gbọ́ Ọlọ́run ọlọ́jọ́ òní aya gbogbo wa, aya wa yàbí. Ó yá, ẹ mú òjò lẹ̀. Òjò ni kí ni? Ẹni tó fẹ́ jó. Ṣé ká fi òǹkà lẹ̀? Àfilẹ̀. Kí ni? Ẹ jẹ́ wò. 1056. Ṣé ẹ mọ̀ pé 56 ni kí ni? Ẹ̀rìndínlọ́gọ́ta. Bẹ́ẹ̀ni. Ó lé ní ọgọ́rùn-ún kan. ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan. Ó yá, wọ́n ní yàtọ̀ sí ẹ̀yà ara, kí tún ni Yorùbá ń pè ní apá? A dẹ̀ ti sọ́nbì lẹ́kọ̀ọ́, mo ti fi kọrin, àbí? Yàtọ̀ sí ẹ̀yà ara. Ṣé mọ̀ pé apá lélẹ̀? Apá lélẹ̀. Kí tún ni Yorùbá ń pè ní apá? Apá. Apá kìíní. Àtàpá kejì. Bí òjò nísìn. Òjò tó bá fẹ́ jó, apá kìíní nìyẹn. Òjò eléyìí tí kí ni túbọ̀ òjò mi tẹ́ tó sọ yẹn, mẹ́ta ni. Tó bá fẹ́ jókòó, apá kejì. Ìkẹta ńkọ́, òjò tí tó bínú òjò. Apá kẹta nìyẹn. Ó yá. Apá. Apá kan tí mo mọ̀. Apá Ọ̀kàgì ni. Èmi ò mọ Jésù Òyìnbó, mi ò mọ Jésù Àgègè. Jésù tí mo mọ̀, àpáta ayérayé. Apá Ọ̀kàgì lẹ́mọ̀. Àtẹ̀tí ní kò ṣapá. Kì í ṣapá ilé. Wọ́n dòye kápá, apá ò kápá. Wọ́n dòye kó ṣe, apá ò kó ṣe. Wọ́n dòye jákànga, kò ṣe bínú kó sí. Kí wá ní apá? Apá ti wà. Apá. Apá wà ní orúkọ yín. Bẹ́ẹ̀ni, òun náà ni mo sọ. Apá. Apá wà ní orúkọ yín. Apá yẹn ó wà ní orúkọ yín. Nǹkan tó ń pè ní apá ó wà ní orúkọ yín. Apá Ọ̀kàgì. Bẹ́ẹ̀ni. Apá yẹn wọ́n ní wọ́n dòyè kápá, apá ò kápá, apá ò ká apá. Tá bá sọ tọgàn, orúkọ yìí ni ikọ̀ orúkọ yìí wọ́n dòyè kápá, apá ò kápá, orúkọ yìí gan-an. Ẹni sùúrù ẹ jẹ́ n gbà, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n gbà. Ó dà, orúkọ yìí gan-an. Kí ni apá? a ní ìrókò, a ní àràbà, a ní kí wá ní apá? Ẹ jọ̀ọ́, ẹ tún fún mi ní ìtají. Apá Ọ̀kàgì, apá ọ̀ka igi, apá Ọ̀kàgì, apá Ọ̀kàgì, apá eléyìí ni wọ́n ní kò ká igi, wọ́n dòyè ká pa, apá ò ká apá. Kí wá ní apá? Igi. Ṣé kán bá yín sọ? Ṣé mọ̀? Bẹ́ẹ̀ni. Kí ni?
igi ni. Ṣé wọ́n gbà? Ṣé ẹjọ́ wá ní kí n fún wọn? Kí n fún yín? Àjọ wà kò sọ fún kò gbà á. Ó gbà á. Ó gbà. Ṣé ẹjọ́ wá ni? Wọ́n pàdé ẹ̀ lójú ọ̀nà. Tẹ́ bá jọ wá, màá fún yín. Àjọ débí náà ni. Ṣé ẹjọ́ wá? Àjọ wá. Àjọ wá. Ó dáa, a ti sọ yẹn. Ẹjọ́ wá. Ó yá. Wọ́n gbà. Igi ni apá. Ẹjọ́ ṣàlàyé fún mi. Ẹ̀yà igi kan ni. Ó ní apá. Tẹ́ bá sọ pé apá ò kápá, ẹ lè sọ pé apá ò kági. Tẹ́ bá fẹ́ sọ orúkọ yín, tẹ́ bá fẹ́ tú orúkọ yín sọ, ẹ lè sọ pé apá ò kápá. Torí igi ó dàbí kẹ́ sọ pé apá ò ká roko, àbí aká ò ká òṣè, àbí aká ò ká àràbà, apá ò ká igi náà ló ń jẹ́ apá. Ó ti yé mi. Ìbéèrè tó lẹ́yìn eléyìí 1016 kí ni 16? Ìbéèrè kẹrìndínlógún lé ní ẹgbẹ̀rún kan. Ẹgbẹ̀rún kan mo máa ń gbàgbé yẹn. Ọ̀rọ̀ onípọ́nná. Ọ̀rọ̀ onípọ́nná ni ọ̀run. Ọ̀rọ̀ onípọ́nná ni ọ̀rọ̀ tó jẹ́ wípé wọ́n ní ìró kan ṣùgbọ́n wọ́n ní ìtumọ̀ méjì. Ọ̀rọ̀ onípọ́nná ni ọ̀run. Sọ oríṣiríṣi nǹkan méjì tí Yorùbá ń pè ní ọ̀run yàtọ̀ sí kí ni ọ̀run? Ọ̀run. Nǹkan méjì tí Yorùbá ń pè ní ọ̀run. Yorùbá ló sọ. Kí n má parọ́. Mo kàn lè gbìyànjú ni mi ò rí bí mo gbọ́ rí. Bí òjò. Ọ̀run kò kì í ṣe. Tó bá yẹ pé ọ̀run. Ọ̀run. Tí àwọn ẹ̀yà Ìgbò wọ́n máa ń tẹ́ bá ń wo eré àgbéléwò wọn dáadáa wọ́n ní kinní kan market day ṣé mọ̀ ẹ mọ̀ ọ̀run kí ni láìkí yẹn ṣe bẹ́ẹ̀ jọ wá ni. Àjọ débí bàbá mi ò mọ̀ wọ́n. Ó yá ẹ sọ. Ọjọ́ márùn-ún wọ́n ní ìpàdé ọ̀rọ̀ ọ̀run. Bẹ́ẹ̀ni. Ọ̀run. Ìpàdé ó di ọjọ́ márùn-ún. Ọ̀run. Kan nìyẹn. Kí tún ni ọ̀run? Yorùbá máa ń pòwe kan wá ní ọ̀sán já kinní kan dọ̀pá ọ̀run dọ̀pá. Ọ̀sán já ọ̀run dọ̀pá. Kí ni ọ̀run? Ọ̀sán já ọ̀run dọ̀pá. Ọ̀sán já ọ̀run dọ̀pá. Ẹ̀gbà. Bí àtòrè. A lè pè bẹ́ẹ̀. Pankẹ́rẹ́. Bí ọ̀run. Ṣé àwọn ìtẹ́ bá fẹ́ ta ọfà igi kọ báyìí ẹ mọ̀ pé wọ́n á so báyìí wọ́n á so mọ́ báyìí wọ́n wá fi ó máa di pé ó wá lọ báyìí ẹ wá fi sí ṣe rí kíní igi tẹ́ so mọ́ yẹn kẹ́ tó máa fa yẹn òun ni ọ̀run. Tó bá wá já tí okùn yẹn bá já ọ̀run yẹn á di ọ̀pá tẹ́ máa fi kò ní nílò. Ṣùgbọ́n mi ò gbọ́ eléyìí rí. Mi ò gbọ́ rí. Yọ torí pé wọ́n sòótọ́ yẹn fi yọ ó ṣe.
Ìyá mi. Téèyàn bá ń ṣọmọ onínàkúnà, mi ò ṣeré o. Gbogbo àtàwọn àbí. Ní ọdún wo? A lè fi owó ìjẹun. Ní ọdún wo? Ní ọdún yìí. Èmi àti yín a mọ̀ pé irọ́ lẹ pa. A lè fi jẹun. Ṣùgbọ́n tá bá já àmàlà kankan, àmàlà kan tó 15 bí. Àṣejù ní ẹran, mọ̀mọ́ àbí tìǹkò. Wọ́n ti sọ yá ń bí o. Ẹ ti sọ pé ẹjọ́ wà o. Máa ń dá nǹkan sọ̀rọ̀ ńgbà mí. Ó yá, ìbéèrè tó gbẹ̀yìn 1042, kí ni 42 ní Yorùbá? Ogójì. Lé ní ẹgbẹ̀rún kan. Parí òwe Yorùbá yìí, ọdẹ tí kò mẹ́ran délé kò ní sùn. Kò ní sùn. Torí mọ́mì. Bá mi yọ mọ́mì. Méjì lẹ sọ mọ́mì. Irọ́ ẹyọ kan ni. Torí mọ́mì. Rárá mi ò sọ bẹ́ẹ̀, ẹyọ kan ni. Ṣé ẹ mọ̀ béèrè yẹn? Ọdẹ tí kò mẹ́ran délé. Ẹni kan tiẹ̀ kọ́kọ́ padà. Ó mọ̀ kó máa mú fọkànbalẹ̀ wá tán bá kọ tó. Ọdẹ tí ò mẹ́ran délé jàre, ọmọ ìyá mi. Òjò tó fẹ́ jó. Ọdẹ tí ò mẹ́ran délé. Ó máa padà lọ lọ́jọ́ kejì. Láti tún lọ dọdẹ. Ọjọ́ bẹ́ẹ̀ ni, òótọ́ dẹ̀ ni. Ọ̀kánjúwà ni pé kéèyàn fẹ́ pa ẹran lójoojúmọ́. Ọjọ́ kan wà tí ó ṣáà ní pẹran pa. Ọ̀run ńlá ló ń jẹ èṣù. Ṣebí ẹ̀jọ̀ wa? À ń parẹ́. Ọdẹ tí ò mẹ́ran délé lóbìnrin rẹ̀ ń kọ́ bọ́ ṣe ń yìnbọn. Ṣé bí mo sọ pé kò ní sùn? Ni wọ́n ń kọ́ bọ́ ṣe ń yìnbọn. Mo fẹ́ sọ débẹ̀ yẹn náà ni kó máa kọ́ bọ́ ṣe ń yìnbọn. Nítorí kò ní sùn. Torí tó bá délé tí ó bá ti mẹ́ran délé máa béèrè pé kí ló dé tó ṣe mẹ́ran wá sílé. Máa dẹ̀ ní kó kọ́ mi kí n bá lè lọ ọbẹ̀ fúnra mi. Pádànù. Ìgbà ọdẹ tí ò bá mẹ́ran délé lóbìnrin a máa sọ pé kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ báyìí, kẹ́ mú bọn kẹ́kọ̀ọ́ yín báyìí. Kí mélòó lágbọ̀nrín? Mélòó lè rin tẹ́ lè yìnbọn lù? Ọdẹ tí ò mẹ́ran délé lóbìnrin ẹ̀ ń kọ́ bọ́n ṣe ń yìnbọn. Ìyá mi, ẹ gbìyànjú. Yẹ rí nǹkan tó wà níbí. Àwọn kan wà tó jẹ́ pé àyọkúrò náà bá kúrò. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àṣà rí àti ìràlámò. Àṣírí ń bò. 5K bá mi yọ 5. Ṣé bá ti parí? Bàbá mi ní sùúrù. Ní sùúrù. 5 láyọ̀ àyọké. Mo ní kó ní sùúrù. Bó ṣe ń lọ ayé ò lè níyàwó. Gbogbo nǹkan kan yọ. Kí ló dé? God damn it then. God damn it, fucking damn it. Wọ́n ti rèrè bọ́. God damn it, man. What do you mean? I don't even know what this guy is. This guy doing shit. That man is 1 billion, man. Ṣé o lè ní? No, what is that telling me? This is bullshit. My young.
máa yọ. Pẹ̀lú gbogbo ìkan tó ti sọ yẹn fi sí 5. Máa yọ. Rubbish. Ẹni kí bọ̀bọ́ ìdúró if not mo máa continue láti máa sọ lọ. If not, mo máa continue. Mo máa continue láti máa sọ lọ. Oya ìyẹn ti tó. God damn it. Dúró ìyẹn. Damn you. Má jẹ́ kó kọjá fast. Phew. Ẹ pẹ̀lẹ́. Ẹ̀yin náà ṣe látẹ̀kọ́ olúwa ti fẹ́ sọ̀rọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹni kò clean yẹn kí mo ní ó bí mi nínú. Clean yẹn. Kí ló fẹ́ parẹ́ sí? I said you should clean it. Yeah, clean. Ọmọ yìí ò lè gbọ́rọ̀. Ó ti dá mẹ́yìn. Wọ́n dò yí ká pa. Ẹni sùúrù kẹ́gbọ́n kan ẹ̀bí ní Saobi. Bí ẹ ṣe wá bá mi níbẹ̀ yẹn, mo rí gẹ́gẹ́ bí somebody that's nice. Ṣé mi ò wá dáa ni? Mo wá débi. Ẹ wo the grace tẹ̀ fún the grace. Ṣé mi ò jẹ́ èèyàn dáadáa ni? Irọ́ o, irọ́. Tẹ̀gàn ni ẹ̀. Àwọn wo ni ẹ? Àwọn wo ni ẹ? Kéèyàn wá ń bí. Kò fẹ́ yọ ọ́ lọ. Ẹ ṣe ìlú mọ̀ọ́ká wa, inú mi dùn láti rí. Thank you. Has anybody ever owed this amount of money in this place? Can you imagine? You did that, girl. I did that. Wọ́n bá wọn ọkọ̀ 7 billion sílẹ̀, kò sẹ́ni tó san Nàìjíríà jẹ́wọ́. Kí lè lè? Uncountable kọ́ ló bá dúdú. Kódà. Èmi máa fi ọ́lẹ̀ sí àyè. Ó dà eléyìí ìlú mọ̀ọ́ká wa wọ́n ní kẹ́ wọṣọ sára wàṣọ tó dáa máa rìn dọ̀tí kájẹ pákó lè jọbọ̀ tí ọ̀gá wa o. Wọ́n ní kẹ́ wọṣọ sára pẹ̀lú eléyìí wọ́n fẹ́ wá sí kẹsẹ̀ wà kẹ jẹun bí òjò. Ìwé rẹ̀ wọ́n ní kẹ́ máa kà fún Rónkẹ́ Àrẹ̀mú, àwọn ni wọ́n kọ̀wé yẹn, ilé kẹ́ máa fi kọ̀ọ̀kan. Ìwé 3 ni Rónkẹ́ Àrẹ̀mú kọ, wọ́n ní ká fún yín náà. Ẹ ṣé gan ni o, inú mi dùn láti gbà yín lálejò lónìí o, ìlú mọ̀ọ́ká wa. Iwájú lẹ máa lọ. Àtẹ̀yìn náà. Ẹ̀yin dẹni àná o. Àní o, àtẹ̀yìn náà. Wọ́n ní máa fi yín pìtàn lójú ayé yín o. Wọ́n sọ pé nígbà tí ta ó ṣì ń kò ní jẹ́ pín yín o. Ẹ mọ̀ pé ẹnìyẹn ó ti lògbà tán nìyẹn. Ẹ ní wà láyé kan máa pìtàn yín sọ pé nígbà ẹ mọ̀ pé àwọn èèyàn máa ń sọ fúnra wọn gan. Wọ́n ní nígbà ayé mi ó sì wà láyé o. Nígbà tí mò ń jórúkọ mi ó sì wà ń bẹ́ẹ̀ o. Ìyẹn kò ní jẹ́ pín yín o. Tẹ́ bá pè èèyàn kan ìgbà á dá yín lóhùn o. Gbogbo ọ̀nà yóò ní bí Ọlọ́run nínú, kò ní bá aráyé inú, kò ní bóyún nínú, kò ní bí àgbàlagbà nínú, kò ní bọ́mọdé nínú. Bẹ́ẹ̀ ṣe ń ṣe pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, Ọlọ́run àtúbọ̀ máa wà pẹ̀lú yín. Ẹ ṣé gan ni, inú mi dùn. Ẹ ṣé gan ni o. Àbí kọfẹ́ dà fún mi. Mo di èmi mò ń gbèyìn láti ta o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè rẹ̀, èèyàn tó jẹ́ owó jù lórí ètò yìí, wọ́n wá sórí ètò yìí lẹ́yìn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lédùmarè rẹ̀. Bẹ́ẹ̀ ni, adúpẹ́ lọ́wọ́ ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ bẹ́ẹ̀ tó fọpọlọ lọ́pọlọ nígbà tẹ́ni tó wọ́pọlọ bá wọ́pọlọ wá sí lọ́pọlọ tí ṣe àgbọ̀lá bá mi Lédùmarè. Tí gbẹ́rù ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ á tún ti ṣe tèmi o, á tún fún wa lórí ọ̀fẹ́ láti tún ṣe tẹ̀mí o. Tẹ́ bá fẹ́ gbọ́ wa bí ẹ fẹ́ kópa lórí ètò yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó ràn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Wọ́n jẹ́ kí n lè sọ̀rọ̀ mọ́ àti ẹ̀rọ̀kẹ́rọ̀ tàbí ẹ̀rọ̀kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí.
Ọlálékan apá ọ̀kadì. Òjó ni kẹ́fìsì. Ọlálékan Òjó. Òjó. Èwo nú ẹ̀ èyí tó fẹ́ jó. Ẹ̀mí tó bá wùn. Ọlálékan Fámilọ́lá lórúkọ mi èjì ọba ní mi ọmọ ọ̀làlẹ̀ ọmọ ajígbàgbàrin arégbèjì sọ̀dọ̀ fi roko arégbó dọ̀rọ̀ ọ̀dọ̀ fi bọ́ àlédè jẹ́ ọba kó tó dìgbà míì ire o. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Masoyinbo, má ṣe